Mo kí wa kú ojúmọ́ o ní ẹ̀dẹ̀ gbogbo wa. Ẹ kú iṣẹ́ lónìí. Ohun tí mo fẹ́ bá wa sọ̀rọ̀ lé lórí lónìí ni ta ni ẹni tó ń jẹ baálé ní inú ètò ẹbí àti ìdílé ní ilẹ̀ Yorùbá ní ayé àtijọ́. Báwo sì ni ipò baálé ṣe máa ń rí? Baálé òun ni ẹni tí ó ń darí agboolé. Òun ni ẹni tí ó dàgbà jùlọ nínú agboolé. Kí ni à ń pè ní agboolé ní ilẹ̀ Yorùbá ní ayé àtijọ́? Ní ayé àtijọ́, ìbágbépọ̀ ètò mọ̀lẹ́bí ó jẹ́ kókó. Kì í ṣe bí ayé òde òní tó jẹ́ pé ńṣe ni oníkálukú gba ilé àdágbé tí àwọn onígẹ̀ẹ́sì ń pè ní ilé fíláàtì. Ní ayé àtijọ́, ilé àjùmọ̀gbé, ìgbésí ayé àjùmọ̀gbé òun ló máa ń ṣẹlẹ̀ ní ìgbà ayé àwọn bàbá wa. Ohun tí wọ́n sì máa ń ṣe ni pé ẹni tí ó bá dàgbà jùlọ nínú ẹbí, òun ni a máa fi ń ṣe baálé ilé. Òun ni yóò máa ní àṣẹ lórí gbogbo ohun tó ń lọ ní inú ilé. Baálé yìí, òun ló ní àǹfààní láti sọ gbogbo ohun tí ó máa ṣẹlẹ̀ nínú agboolé. Ohun tí à ń pè ní agboolé ni pé bàbá kan, ìyá kan àti àwọn ọmọ, tàbí bàbá kan, ìyàwó púpọ̀ àti àwọn ọmọ wọn. Tí kankan nínú àwọn ọmọ wọ̀nyí tí wọ́n bá tún ti ń tó bàlágà, tán tún ti ń tó aya ní, àbí tí wọ́n ń tó lọ sílé ọkọ, èyí tó bá jẹ́ ọkùnrin ní inú agboolé yóò lọ fẹ́ ìyàwó wá sí inú agboolé yìí ni. Níbẹ̀ ni wọ́n ó ti yọ ẹ̀ẹ̀dẹ̀ fún, bí ìgbà tí èèyàn tún lọ yọ abala ilé kan fún kó máa gbé. Yóò mú ìyàwó rẹ̀ wá síbẹ̀, òun náà ó tún máa bímọ nínú agboolé yìí. Àwọn tó bá jẹ́ obìnrin nìkan ṣoṣo ni àwọn náà ó lọ sí ilé ọkọ tiwọn láti lọ máa gbé nínú ilé ọkọ tiwọn náà, láti rí i pé àwọn tún bímọ níbẹ̀. Inú agboolé, nínú ilé ọkọ wọn làwọn náà sì tún máa gbé. Bí baálé ilé yìí tó bá kú, kì í ṣe àrẹ̀mọ rẹ̀ tàbí ẹni tó bá kọ́kọ́ jẹ́ ọmọ ẹni tó kú yìí ló lẹ́tọ̀ọ́ láti jẹ baálé ilé. Ẹlòmíràn tó tún dàgbà jù tó pọwọ́ lé ẹni tó kú yìí, òun ni ó jẹ baálé ilé. Baálé ilé ló sì ní àṣẹ láti sọ ohun tí gbogbo àwọn tó wà nínú agboolé yóò máa gbé ṣe, títí dérí nípa bí wọ́n ó ṣe gbéyàwó, nípa bí wọ́n ó ṣe bímọ, nípa bí wọ́n ó ṣe sin ọmọ lọ sílé ọkọ. Bí aáwọ̀ bá wà, baálé ilé òun ní yanjú aáwọ̀ láàárín àwọn tó jẹ́ ará inú agboolé. Gbogbo ẹni tó sì wà nínú agboolé ló máa ń du kí àwọn má ba orúkọ ìdílé jẹ́, torí pé gbogbo àwọn tó jẹ́ ẹni tó wà nínú agboolé yìí, orúkọ ìdílé kan náà òun ni gbogbo wọn ń jẹ́. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ ní ìsìn tó bá jẹ́ pé Adérọ́pò òun ni orúkọ wọn, eléyìí ó máa jẹ́ Láànì Adérọ́pò, eléyìí náà máa jẹ́ Ògúnsanmí Adérọ́pò. Inú agboolé kan náà ni agboolé àwọn Adérọ́pò yóò jẹ́. Baálé ló sì ní àṣẹ láti máa pa àṣẹ lórí ohunkóhun tí wọ́n bá fẹ́ ṣe. Tí wọ́n bá ní ohunkóhun tí wọn ò bá ní fẹ́ fọwọ́ sí, a jẹ́ pé baálé wọn ó yan aṣojú nínú ilé kọ̀ọ̀kan láti ẹ̀dẹ̀ kọ̀ọ̀kan láti wá bá baálé sọ̀rọ̀ ni. Ohun tí baálé bá sì fọwọ́ sí gbẹ̀yìn, òun náà ló ní kálukú wọn ní láti mú ṣe. Kò jẹ́ bó ti jẹ́ lórí ètò ìdílé àti baálé ní ilẹ̀ Yorùbá ní ayé àtijọ́. Kò ní jù báyìí lọ. A ó tún máa pàdé nígbà mìíràn. Ó dìgbà.